Bàbá mi. Ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Ojogbon ni wọ́n. Ojogbon Bayo Omolola from the Department of World Language and Culture, Howard University, Washington, USA. Ẹ jẹ́ àtúbọ̀ fi àtẹ̀wọ́n pé wọ́n wá síta lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́ tí wọ́n bá ṣe ń bọ̀ ẹ jẹ́ kí àtẹ́wọ́ yẹn kó máa rinlẹ̀ títí tí wọ́n máa fi dé iwájú níbí. Àbọ̀hùn la fẹ́ ṣe lórí fọ́nrán. Bàbá àṣà. Ṣé òun ni bàbá wa fẹ́ fún wa ní àti orí fọ́nrán láti orílẹ̀-èdè Amẹ́ríkà? Ẹ jẹ́ àtètè mọ́ ẹjọ́. Ẹ ṣe alukoro. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olódùmarè ọba. Mo sì júbà gbogbo ẹ̀yin èèyàn kalẹ̀ lákọ lábo. Orúkọ mi ni Bayo Omolola. Inú mi dùn láti wá sí orí ètò yìí lónìí nípa báwo ni a ti lè mú ajé jáde lára àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa. Ní nǹkan bí ọdún mẹ́ta sẹ́yìn, mo pàdé èèyàn wa elétò àṣà ọjọ́ àṣà ní orílẹ̀-èdè Canada tí wọ́n ní àwọn ń gbé ètò yìí bọ̀ wá sí ìlú Èkó. Mo ní ìyẹn ó sì dá o. Ààfin kábíyèsí ikú bàbá yèyé ni a ti pàdé. Èmi kó àwọn akẹ́kọ̀ọ́ ọmọ Amẹ́ríkà ní àwọn yunifásítì káàkiri tí wọ́n fẹ́ kọ́ èdè Yorùbá. Mo kó wọn lọ sí yunifásítì Ìbàdàn. Èdè Yorùbá àti àṣà Yorùbá ni mo ń kọ́ ní yunifásítì Howard ní olú ìlú Amẹ́ríkà, Washington ní ìpínlẹ̀ DC. Kí má dá èèyàn pẹnu. Àìsí bẹ́ẹ̀ ńlá ìdásí. Olójú òdẹ ní wojú rẹ̀ kí tàlùbọ̀ ó máa kó wọ̀. Tó ṣe bí òwe o, ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa tí ẹ wà ní ìkàlẹ̀ àti ẹ̀yin olùfẹ́ ètò yìí tí ẹ ń wò wá lórí òfurufú. Kí ni àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa tí a ń sọ̀rọ̀ bá tí a lè fi mú ṣe ọrọ̀ ajé? Oríṣiríṣi nǹkan ìṣẹ̀ǹbáyé ló dàbí ẹni pé à ń fi ojú tẹ́ńbẹ́lú tí a kò mọ̀. Ẹ wo àwọn ọ̀dọ́ wa tí wọ́n jó fún wa níbí lónìí. Ẹ wo bí wọ́n ṣe múra dáadáa pẹ̀lú aṣọ ìbílẹ̀ wa, pẹ̀lú ìlẹ̀kẹ̀, òfì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ nǹkan ọrọ̀ ajé ní orílẹ̀-èdè ní ìpínlẹ̀ àwa Yorùbá. Àwọn nǹkan bíi ìlù. Tí a bá wo oríṣiríṣi ìlú wa, aṣọ ìbílẹ̀ wa lóríṣiríṣi, bóyá aṣọ òfì ni o, bóyá aṣọ kíjìpá ni o. Àti àwọn nǹkan mìíràn wà tó jẹ́ bí iṣẹ́ ọnà tó jẹ́ mọ́ ère. Àwọn ìkòkò wa, àwọn igbá sísọ bóyá à ń fín gbá ni. Àwọn nǹkan mìíràn wà tó tún jẹ́ bí ẹní tí àwọn èèyàn máa ń ṣe ní ilẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ abala tí a fi lè wo àwọn nǹkan wọ̀nyí. Ká wo àwọn èyí tá a fi ń ṣe ẹ̀ṣọ́ ara ni o. Ká wá wo àwọn èyí tó jẹ mọ́ ẹ̀sìn wa ni o, ẹ̀sìn ìbílẹ̀ wa. Ká wá tó wá wo èdè wa. Báwo ni a ti lè lo gbogbo àwọn nǹkan wọ̀nyí láti mú owó jáde lọ́nà tí yóò jẹ́ kí nǹkan tùbà kó tùṣẹ? Ṣé Yorùbá bọ̀ wọ́n ní owó ò sí nílé, ilé ò túra. Ọ̀rọ̀ tó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé. Èèyàn tí ò lówó lọ́wọ́ tó bá ṣe fùlẹ́ńgé, ara rẹ̀ ní tàn. Lóde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ni wọn kò ní iṣẹ́ lọ́wọ́. Ìjọba là ń kígbe. Ìjọba ní ipa tirẹ̀, àwa náà ní ipa tiwa. Ọ̀nà wo ni à ń gbà gbé àwọn nǹkan wa lárugẹ? Ní ilẹ̀ òkèèrè, ọjà wà níbẹ̀. Ní ilẹ̀ wa, ọjà wà níbẹ̀. Ṣé tẹni kúkú ni tẹni, èkísà ní tàkìtàn? Bónígbá bá ṣẹ̀ṣẹ̀ pé igbá rẹ̀, iná ni àwọn èèyàn ó ṣe máa bá lò, wọ́n á máa bá fi kómí. Tó ṣe bí òwe o. Mo kọ́kọ́ fìyẹn pàjùbà náà.
ẹ jẹ́ kí n wá bọ́ sí ojú òpópó nítorí nǹkan tó múmú láyà wa lónìí ó ní wípé báwo ni a ti lè mú àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa láti fi mú owó jáde tí ọrọ̀ ajé wa yóò fi dára. Oríṣiríṣi ọ̀nà ni a lè gbà. Ẹ jẹ́ ká mú fún àpẹẹrẹ aṣọ tí a ń wọ̀ sọ́rùn gan, fìlà tí a ń dé, aṣọ obìnrin, aṣọ ọkùnrin lóríṣiríṣi. Tí a bá ń ṣe wọ́n, tí a sì ń gbé wọn jáde, tí a ń wọ̀ wọ́n ní nǹkan tí ó bá ti àṣà tiwa mu, ọ̀nà kan tí owó fi lè wọ ìlú ni. Àwọn tí wọ́n wà ní abala àgbáyé, tí wọ́n wà ní Asia, aṣọ tí wọ́n à ń wọ̀, aṣọ tí àwọn tó wà ní bí Amẹ́ríkà ni tàbí ní ilẹ̀ àwọn Gẹ̀ẹ́sì ni, gbogbo àwọn nǹkan yẹn là ń wọ̀ láàrin ìgboro wa. A tiẹ̀ ti tún wọ aṣọ àwọn Lárúbáwá gan. Tẹ́ bá wo àwọn iléèwé wa, àwọn iléèwé mi bẹ nísìn, wọ́n á da kinní borí ni bí ẹ̀kú. Tótó ni kò ní eléyìí ò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn, nítorí pé àṣà tiwa ó yẹ kó jẹ wá lógún. Ká sọ pé àwa máa ra àwọn aṣọ tiwa, ẹ jẹ́ ká máa wo àwọn èèyàn tí ó máa tibẹ̀ jẹun, tí wọ́n sì máa tibẹ̀ ṣe nǹkan tó dá nínú ìgbésí ayé wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ṣe pàtàkì fún wa gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Tá a bá sì tún wo àwọn ìlù tí a ń lù, tí a ń ṣe, tí a fi ń gbé nǹkan lárugẹ, ọ̀nà okòwò kan ní fún àwọn tí a ń ṣe. Ẹ wo àwọn tí a ń ṣe fújì, àwọn tí wọ́n ń ṣe, tí a ń kọrin fújì, tí a ń kọrin oríṣiríṣi káàkiri, tàbí àwọn tí a ti ń kọ orin ìbílẹ̀ gan, tí wọ́n sì ń gbé àṣà àti ìṣe wa lárugẹ, yálà nípa ọdún ìṣẹ̀ṣe kan ni tàbí òmíràn. Ọ̀nà oúnjẹ ni, ìyẹn làwọn kan fi ń kọ́lé láyé ìjọ́un, ibẹ̀ ni wọ́n ti ń jẹ́ èèyàn. Láyé òde òní, iṣẹ́ alákọ̀wé ńlọ́pọ̀lọpọ̀ tẹjúmọ́. Wọ́n sọ pé iṣẹ́ alákọ̀wé ò dáa o, ṣùgbọ́n àwọn nǹkan tí àwọn èèyàn ń fi ọwọ́ ṣe àti nǹkan tí wọ́n ń fi ohùn ẹnu gbé jáde tí a lè sọ di ọrọ̀ ajé tó jẹ́ nǹkan ìbílẹ̀ tiwa gangan, ó yẹ ká kọbi ara sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí àwọn elétò ti sọ lẹ́ẹ̀kan ló jẹ́ tí wọn kò mọ̀ nípa oríkì wọn. Oríkì yẹn ni àwọn bíi olóyè wa bàbá Ajóbíewé ni làwọn fi mú nǹkan jẹ. Kí ló ṣe àwọn ọ̀dọ́? Kí ló dé tí gbogbo nǹkan wọ̀nyí kò jẹ́ nǹkan tí wọ́n máa ń kọ́ ènìyàn? Mo rántí ní yunifásitì Ifẹ̀ nígbà tí mo kọ́kọ́ jẹ́ akẹ́kọ̀ọ́ yunifásitì ní nǹkan bíi ó ti ń lọ bí 40 ọdún sí àsìkò tá a wà yìí. Wọ́n máa ń kó àwọn babaláwo wá, wọ́n á máa kọ́ wa lóhùn ẹnu. Àwọn oníràrọ̀ ó wá, àwọn oníjàlọ́ ó wá. Gbogbo nǹkan wọ̀nyí àṣé owó rẹpẹtẹ ni, ọ̀nà okòwò gidi ni. Ẹni tó bá mọ ewì ké lónìí dáadáa yóò máa rówó díẹ̀. Ẹni tó bá mọ ìlù ṣe dáadáa, àwọn ará òkèèrè ń ra ìlù, wọ́n máa ta ìlù sí òkèèrè. Aṣọ ìbílẹ̀ wa ó ti lu ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè pa. Ní Gambia wọ́n wà, ní Senegal wọ́n wà, ní orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí nǹkan àmúṣọrọ̀ ni. Àwọn ère tí àwọn èèyàn tí àwọn oníṣẹ́ ọnà tí wọ́n máa ń gbẹ́ tó máa ń mú iyì sí àdúgbò bí tẹ́ bá fi sí, bóyá inú ilé ni o tàbí ní ojúbọ kan ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí nǹkan mèremère tó yẹ kí a máa mójútó ni. Alàgbà kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, alàgbà yẹn nínú àwọn alukoro, wọ́n ní orúkọ tí ànábì ń jẹ́ tó jẹ́ pé kó tó délé ayé, kó tó di pé ó di ẹni tí ó gbé ẹ̀sìn mùsùlùmí wá, orúkọ yẹn náà àwọn abọ̀ọ̀ṣà ni wọ́n sọ, ó sì ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan mìíràn wà tó jẹ́ pé ó jẹ́ nǹkan ìbílẹ̀ tí wọ́n kó pamọ́ síbi orílẹ̀-èdè Mẹ́kà tó jẹ́ pé iná àdé pé bí ká máa ju òkòlù nǹkan. Àwọn nǹkan tí wọ́n kó pamọ́ nígbà kan, wọ́n sì tún wo àwọn nǹkan yẹn, ojú tuntun ni wọ́n fi wò. Àwọn nǹkan tiwa ká má máa fojú wípé nǹkan èṣù ni. Wọ́n sì ọ̀pọ̀lọpọ̀ nǹkan túmọ̀ fún wa. A gba ìgbàkúgbà, nǹkan ò dẹ̀ rí bó ti yẹ kó rí.
ẹ má bínú ẹ̀yin tí ó bá jẹ́ pé ó lè ní ìtumọ̀ mìíràn lọ́kàn yín èmi ò ní lòdì sí ẹ̀sìn kankan ṣùgbọ́n tí mo ní lòdì sí ni kí èèyàn máa kó gbé àṣà tiẹ̀ kó gbé jùnà kó wá gbé àṣà lásà kó máa múra bí ọmọ lárúbáwá tàbí ọmọ ibòmíràn ìyẹn kò bójúmu ní ilẹ̀ Yorùbá. Àwọn ìlẹ̀kẹ̀ nǹkan ọ̀ṣọ́ òsùn ẹní àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sọpá gangan ní orílẹ̀-èdè àwọn orílẹ̀-èdè kan bẹ tó yẹ pé sọpá yẹn gangan làwọn kan fi ń di olówó tí wọ́n ń ṣe ṣùgbọ́n gbogbo nǹkan tí a bá ní a gbọ́dọ̀ máa mú ká máa mú lọ́nà tí ó máa bá ìgbàlódé mu ká máa fi sí lára tó jẹ́ pé yóò máa wu ènìyàn ìkan nìyẹn. Àwọn ààfin wa bí a bá ti ń ṣe ní ọ̀nà tìgbàlódé ká má máa gbàgbé bóyá àwọn ère àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tí a ó máa fi ṣẹ̀ṣọ́ sí inú ààfin bóyá lára ilẹ̀kùn ni tàbí lára ògiri tàbí ní abala mìíràn nínú ààfin gbogbo nǹkan wọ̀nyí ni ló yẹ kí a máa bẹ àwọn lọ́balọ́ba wa kí wọ́n má máa gba nǹkan lódì kọ́ mọ́ di pé à ń lọ rí gbélé yìí sọnù tàbí eléyìí kò yẹ kó wà ní ibi báyìí àìmọ̀kan ni ló ń ṣe wá nítorí pé àwọn amúnisìn wọ́n ti gba àṣà wa ẹ tí wọ́n bá tiẹ̀ ti gba èdè rẹ̀ àṣà rẹ̀ ti sọnù. Kí wá ní ọ̀nà tí a lè lò? Mo rí tí ẹnìkan nawọ́ màá dá yín lóhùn kan tí ẹ bá fẹ́ béèrè kan. Àwọn èèyàn tí ó lè kópa nínú àwọn ìgbésẹ̀ yìí láti mú wípé ọrọ̀ ajé wa ó di àmúyangàn nípasẹ̀ àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa ìjọba ará ìlú àwa gẹ́gẹ́ bí ará ìlú ẹ̀yin èmi àti àwọn èèyàn mìíràn tí a mọ̀ àwọn ọ̀dọ́ wa ní ti ìjọba ní láti máa ṣe kóríyá ìjọba ló ní ètò bí wọ́n ṣe ń ṣe àwọn iléèwé àwọn ni wọ́n máa gbófin kalẹ̀ pé eléyìí ni ẹ kọ́ eléyìí ni ẹ má kọ́ kì bá dára kí ìjọba kí wọ́n fi àǹfààní sílẹ̀ àwọn oní ìgbà kan máa kọ́ àwọn èèyàn ní ipa iṣẹ́ ọwọ́ iṣẹ́ ọnà wọn ní kéèyàn hun ẹní kéèyàn hun kó lo ọ̀pá kan kó fi hun kankan gbogbo àwọn nǹkan wọ̀nyí tí kíjọba tún tẹra mọ́ dáadáa láti gbé lárugẹ kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n lè bá a máa ní àǹfààní láti lè máa fi ohun tí wọ́n bá ń kọ́ àti iṣẹ́ ọwọ́ kí wọ́n máa fi kọ́ kí wọ́n máa kó papọ̀ tó jẹ́ pé tẹ́lòmíì bá jáde dípò tí ó máa wá iṣẹ́ kiri èyí tó ti kọ́ yẹn ó lè sọ di ọrọ̀ ajé fún èèyàn àwa èèyàn fúnra wa tá a jẹ́ ará ìlú ó yẹ kí a máa èyí tó bá jẹ́ nǹkan àwọn iṣẹ́ ọ̀nà mìíràn bẹ tó jẹ́ iṣẹ́ ìdílé kéèyàn máa fi hàn ọmọ òòṣà téèyàn ń sìn tí ò fi hàn ọmọ òòṣà òun ó parun ni gbogbo àwọn nǹkan tí a bá ní tó jẹ mọ́ ìdílé ẹni ẹ jẹ́ ká máa fi hàn àwọn ọ̀dọ́ wa ká sì máa ṣe kóríyá fún wọn káà náà lè bá a dìde láti lè máa mọ̀ ní iṣẹ́. Ní ti ọ̀dọ́ wọ́n ní ọ̀dọ́ lọ́ọ́ rí ara ẹ̀ là ń lọ̀ ọ́ fún àwa tí gbogbo èèyàn tó bá jẹ́ ọ̀dọ́ kí wọ́n mọ̀ yí pé olè ló bọmọ jẹ́ àwọn nǹkan tó jẹ́ nǹkan àmúṣowó ní ilẹ̀ kóòtù òjìbí kí olúkàkú kó jí gìrì sí i dípò téèyàn ó sì máa lọ rí gbé ìwé kan lọ́fíìsì ìjọba kan mọ̀ ń wáṣẹ́ iṣẹ́ tí ò sí níbẹ̀ ìlú àfi ń bá àyàn sọ̀rọ̀ ni sọpá àfi ń bá àyàn sọ̀rọ̀ ni ìlẹ̀kẹ̀ gangan téèyàn bá rí lẹ̀kẹ̀ lóríṣi ìlẹ̀kẹ̀ kan èyí ó ti mọ ìtumọ̀ rẹ̀ ẹni tó bá mọ ìtumọ̀ rẹ̀ èdè wa àṣà wa wọ́n wọnú ara wọn ni bẹ́ẹ̀ ló sì ṣe wà fún gbogbo àwọn àṣà káàkiri àgbáyé kéèyàn wọnú ìlú kó múre jáde àṣà rẹ̀ ní faré wá ìṣe wa tàwa ní
béèyàn bá ṣèṣe oníṣe kò ní ṣàìṣìṣe béèyàn bá fojú olójú tó fi ń ríran kò ní ṣàìṣìnà béèyàn bá fẹsẹ̀ ẹlẹ́sẹ̀ rìn kò ní máa di ẹlẹ́sẹ̀ ń gbẹ́sẹ̀ rè ó lè ṣe kòtò ó lè ṣe gegele tiwantiwa ẹ jẹ́ ká mójútó àṣà wa mo dúpẹ́ púpọ̀ ẹ ṣé.